mi ọlọ́run ọba ń gbà tẹ́ bẹ̀mí jí pé ẹ fẹ́ wọlé election ẹ sì wọlé ẹ̀. wadhkuru ni'matallahi alaykum. ẹ wá wọlé náà tẹ́ ń kọ́. wa mithaqahu alladhi wathaqakum bihi. ọlọ́run ní ẹ tún wá rántí àwọn àdéhùn tẹ́ ń ṣe pẹ̀lú àwọn èèyàn o. wa mithaqahu alladhi wathaqakum bihi. ẹ rántí àwọn àdéhùn tẹ́ ń ṣe pẹ̀lú àwọn èèyàn. ẹ rántí àwọn àdéhùn tẹ́ ń bá àwọn èèyàn ti bá àwọn èèyàn ṣe bẹ́ẹ̀ bá débẹ̀ báyìí lẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ bá débẹ̀ báyìí lẹ́ ẹ ṣe ẹ wá débẹ̀ tán ẹ sọ̀pàkó ẹ̀yìn ẹnìkan kan wàá tó yín mọ́. Allahu akbar. wa mithaqahu alladhi wathaqakum bihi. àwọn àdéhùn tẹ́ báwọn èèyàn ṣe pé iná máa tàn omi ó máa yọ. wa mithaqahu alladhi wathaqakum bihi. àwọn àdéhùn tẹ́ ṣe pé olè ò ní jà nù lú mọ́. wa mithaqahu alladhi wathaqakum bihi. àdéhùn tẹ́ ṣe pé ogun ẹni ó lọ léèwé bọ́ bá ti jáde yóò máa rí ṣẹ́ṣe. wa mithaqahu alladhi wathaqakum bihi. àdéhùn tẹ́ ṣe pé bára alẹ́ ti ń gbádùn náà lára okú ọmọ gbádùn. Allah. wa mithaqahu alladhi wathaqakum bihi. àwọn àdéhùn tẹ́ ṣe tẹ́ ní gbogbo ètò àlàáfíà ni ó máa lọ láàrin ìlú. wa mithaqahu alladhi wathaqakum bihi. ẹ rántí àdéhùn yẹn ọlọ́run ọba rán yín létí ni o. idh qultum sami'na. níjọ́ tá a tọrọ gbogbo ẹ̀ lọ́wọ́ yín ẹ̀ lẹ́gbọ́. idh qultum sami'na. níjọ́ tá a wí gbogbo ẹ̀ fún yín tẹ́ ẹ lẹ́gbọ́. idh àṣẹ ẹ̀gbọ́. qultum sami'na. fúnra yín lẹ lẹ́gbọ́ ńjọ́ ní àṣẹ ẹ̀gbọ́ àbí fúnra yín lẹ sì lẹ́gbọ́ àṣẹ ẹ̀ ti ẹ̀gbọ́ rárá. Allahu akbar kabir. idh qultum sami'na wa ata'na. níjọ́ lẹ sì ń sọ fún wa pé gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀ṣẹ̀. Allahu akbar. idh qultum sami'na Allahu akbar kabira. wa ata'na. ẹni gbogbo rẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀ ń tẹ́ wíńjọ́ náà nìyẹn o. wattaqullaha. ẹ bẹ̀rù ọlọ́run o. wattaqullaha. ẹ bẹ̀rù ọba tí èélé ni ó tó mú ni. wattaqullaha. ẹ bẹ̀rù ọba tí ń bẹ ń bẹ lánàá. wattaqullaha. ẹ bẹ̀rù ọba tó ṣẹ̀dá yín. wattaqullaha. ẹ bẹ̀rù ọba tẹ́ ẹ bá lórí oyè. wattaqullaha. ẹ bẹ̀rù ọba tẹ́ ẹ fi sórí oyè. wattaqullaha. ẹ bẹ̀rù ọba tí kú òní tọ́sí láéláé. wattaqullaha. ẹ bẹ̀rù ọba tí ò sábòsí lọ́dọ̀ rẹ̀. inna Allaha alimun bi dhati suduri. Jalla malamu. inna Jalla malamu. Allaha alimun bi dhati sudur. nígbà tá à ń bá yín sọ̀rọ̀ tẹ́yìn náà ń fún wa lésì ẹgbẹ́ gbàgbé ọba tó mọ ti ń bẹ nù gbáyà yín ọba tó mọ plan yín ọba tó ní plan lọ́dọ̀ ẹ bẹ̀rù ọlọ́run ẹ̀yin èèyàn wa ẹ bẹ̀rù ọlọ́run ẹ̀yin olóṣèlú yìí ẹ má dàlúrú mọ́ ẹ jẹ́ alálàáfíà èyí ti jẹ́ bàbá kúkú wa níjọba tá à ń bá dábẹ́ a máa gbádùn ara wa jẹ́jẹ́ àwọn tó ń bẹ lóko tí wọn ò retí ìjọba kankan wọ́n ń gbádùn àwa tá a wà nù ṣe wá wà nù wàhálà ẹ jẹ́ abẹ̀rù ọlọ́run. àròyìntà man ittakhadha ilahahu hawahu. Jalla malamu. afa anta takunu lahu wakilan. La ilaha illallah. afa anta takunu La ilaha illallah. lahu wakilan. ìmọ̀ràn tèmi sí ni pé ẹ ṣe jẹ́jẹ́ o ẹ ṣe jẹ́jẹ́ ohun ọ̀gbọ́n tó wí. àròyìntà man ittakhadha ilahahu hawahu. ọlọ́run lọ́ọ̀rẹ́ ni tí ń tanra rẹ̀ jẹ ẹ̀dá tí mo dá tó wá ń tó la ilaha illallah kàkà kó bẹ̀rù èmi ọlọ́run kàkà kó mú ọ̀rọ̀ èmi ọlọ́run ọba ní nǹkan tí ó máa lò ó wá jẹ́ pé ìfẹ́ inú rẹ̀ lọ́wọ́ á mú lọ́lọ́run ìfẹ́ inú rẹ̀ lọ́wọ́ ó fèmí ọlọ́run tí mo dá á lẹ̀ ìfẹ́ ntọ́ bá fẹ́ ṣe òun nìkan ní bẹ lẹ́mìí rẹ̀ ọ̀fẹ́ pààyàn ó sì wà lẹ́mìí rẹ̀ pé ọ̀fẹ́ pa ọ̀fẹ́ ràn yàn lẹ́ẹ̀wọ̀n ó sì wà lẹ́mìí rẹ̀ pé ọ̀fẹ́ ràn lẹ́ẹ̀wọ̀n ẹni tí ò ṣe tiẹ̀ kọ́ yẹjú ẹ̀ kúrò láyé
ọwọ́ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ nánu. Allah. أرأيت من اتخذ إلهه هواه ọlọ́run rẹ ni tó mú ìfẹ́ inú rẹ̀ lọ́lọ́run ọba rẹ̀. أفأنت تكون عليه وكيلا Allahu akbar kabira. أفأنت Allahu akbar kabira. تكون عليه وكيلا. ọlọ́run ní bọ̀ wá rí bẹ́ẹ̀ irú ẹni bẹ́ẹ̀ ó wá sí bá sọ̀rọ̀ ẹnìkan wà ń bẹ tí ó bá sọ̀rọ̀ bí ẹnìkan ò sí tí ó bá sọ̀rọ̀ ẹ dákun mo bẹ̀ gbogbo àwọn olóṣèlú orílẹ̀-èdè ẹ dákun mo bẹ̀ wá nítorí ìtọ́ lọ́hùn ẹ dákun ẹ má lo ìfẹ́ ẹnu ẹ lo ọ̀tọ̀ lọ́hùn ẹ bẹ̀rù ọlọ́hùn láàrin ẹ̀yin pẹ̀lú ọlọ́hùn ẹ má gbàgbé ara àwọn tá a jọ ń ṣèjọba bọ̀ àwọn tí ń bẹ láyé lónìí àwọn tí ò sí láyé mọ́ ò sí láyé mọ́ ẹ má wàá gbàgbé pé ńjọ́ kan náà lẹ́yìn náà ò ní sí láyé mọ́ ńjọ́ tẹ́ ẹ bá sí láyé mọ́ àdúrà ni ká máa fi ránṣẹ́ sí yín ní àbẹ́pẹ́ ẹ mú kàn bẹ̀ eléyìí ni ẹ jẹ́ àdúró lé lórí. wadhkuru Allah. ni'matallahi alaykum. ọlọ́ni ẹ rántí ìdẹ̀ra mi tí mo ṣe fún yín o. wa mithaqahu alladhi wathaqakum bihi. ẹ sì rántí bẹ́ẹ̀ sì rántí ìdẹ̀ra ẹ̀ náà ni kẹ́ ẹ rántí àwọn àdéhùn tẹ́ ẹ ṣe fáwọn tẹ́ ẹ ṣàdéhùn fún. idh qultum sami'na wa ata'na. níjọ́ tá a bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ lẹ́gbọ́ tẹ́ ẹ sì ní gbogbo ẹ̀ lẹ́sẹ̀. idh qultum sami'na wa ata'na. jalla ma la yamut. wattaqullaha. ẹ bẹ̀rù ọlọ́run ẹ bẹ̀rù ọlọ́run ẹ bẹ̀rù àdéhùn. wattaqullaha. ẹ bẹ̀rù ọlọ́run ẹ bẹ̀rù àdéhùn. wattaqullaha. ẹ bẹ̀rù ẹni ó ṣẹ̀dá yín ẹni tí ó pa yín ẹni tó dá yín tí ó pa yín. wattaqullaha. ọlọ́run ní ẹ bẹ̀rù èmi ọlọ́run. inna Allaha alimun bidhati suduri. ọlọ́run lébi tí mo máa ti ń bẹ́ ń gbá yà yín. inna Èmi tí mo máa ń tẹ̀ Allaha ẹ́ rò. alimun Allah. bidhati sudur. La ilaha illallah la ilaha illallah. wọ́n ní ẹ rántí ọjọ́ ọ̀la ẹ bẹ̀rù ọlọ́run o. Allah. ẹ rántí ọjọ́ ọ̀la ẹ bẹ̀rù ọlọ́run. bẹ̀dá fẹ́ bẹ́ẹ̀dá òun fẹ́ yóò fi pò sílẹ̀. ẹ rántí ọjọ́ ọ̀la ẹ bẹ̀rù Ọlọ́run. ẹ rántí ọjọ́ ọ̀la ẹ bẹ̀rù ọlọ́run. ẹ rántí ọjọ́ ọ̀la ẹ bẹ̀rù ọlọ́run. bẹ̀dá fẹ́ bẹ́ẹ̀dá òun fẹ́ yóò fi pò sílẹ̀. ẹ rántí ọjọ́ ọ̀la ẹ bẹ̀rù Ọlọ́run. ẹ rántí ọjọ́ ọ̀la ẹ bẹ̀rù Ọlọ́run. ẹ rántí ọjọ́ ọ̀la ẹ bẹ̀rù Ọlọ́run. bẹ̀dá fẹ́ bẹ́ẹ̀dá òun fẹ́ yóò fi pò sílẹ̀. ẹ